Jeremia orí karùndínlógún. Olúwa sì wí fún mi pé, bí Mósè àti Sámúẹ́lì dúró níwájú mi, síbẹ̀ inú mi kì yóò sì yí padà sí àwọn ènìyàn yìí. Ṣá wọn ti kúrò níwájú mi, kí wọn kí ó sì jáde lọ. Yóò sì ṣe, nígbà tí wọ́n bá wí fún wọn pé, níbo ni àwa ó jáde lọ? Kí ìwọ kí ó sì sọ fún wọn pé, báyìí li Olúwa wí, àwọn ti ikú sí ikú, àwọn ti idà sí idà, àti àwọn ti ìyàn sí ìyàn, àti àwọn ti ìgbèkùn sí ìgbèkùn. Èmi sì fi irú ìjìyà mẹ́rin sórí wọn, li Olúwa wí, idà láti pa, ajá láti wọ́ kiri, ẹyẹ ojú ọ̀run àti ẹranko ilẹ̀ láti jẹ àti láti parun. Èmi ó sì fi wọ́n fún ìwọ̀sí ní gbogbo ìjọba ayé, nítorí Manasse ọmọ Esikaiah ọba Juda, nítorí èyí tí ó ṣe ní Jerusalẹmu. Nítorí ta ni yóò ṣàánú fún ọ, ìwọ Jerusalẹmu? Tàbí tí yóò sọkún rẹ? Tàbí ta ni yóò wá láti béèrè àlàáfíà rẹ? Ìwọ ti kọ̀ mí sílẹ̀, li Olúwa wí, ìwọ ti padà sẹ́yìn. Nítorí náà èmi ò na ọwọ́ mi sí ọ, èmi ò sì pa ọ run. Àárẹ̀ mú mi láti ṣe ìyọ́nú. Èmi ò fi àtẹ fẹ́ wọn sí ẹnu ọ̀nà ilẹ̀ náà. Èmi ò pa àwọn ọmọ wọn, èmi ò sì pa ènìyàn mi run, ẹni tí kò yí padà kúrò ní ọ̀nà rẹ̀. Àwọn opó rẹ ó di púpọ̀ ju iyanrìn etí òkun. Èmi ò mú aruni wá sórí wọn, sórí ìyá àti ọ̀dọ́mọkùnrin lé ọjọ́ kan rí. Èmi ò mú ìfòyà àti ìbẹ̀rù ńlá ṣubú lù wọ́n lé òjijì. Ẹni tí ó bí méje ń ṣọ̀fọ̀, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Oòrùn rẹ̀ wọ̀ lọ́sàn-án, ojú ń tì í, ó sì ń dààmú. Ìyókù nínú wọn lèmi ò fi fún idà níwájú àwọn ọ̀tá wọn, li Olúwa wí. Ègbé ni fún mi, ìyá mi, tí ó bí mi ní ọkùnrin ìjà àti ìjìyàn gbogbo ayé. Èmi kò wín lí èlé, bẹ́ẹ̀ ni ènìyàn kò wín mi lí èlé, síbẹ̀ gbogbo wọn ń fi mí ré. Olúwa ní, èmi kì yóò tú ọ sílẹ̀ fún rere. Èmi ó mú kí ọ̀tá kí ó bẹ̀ ọ́ ní ìgbà ibi àti ní ìgbà ìpọ́njú. A lè ṣẹ́ irin àríwá àti idẹ bí? Ohun ìní àti ìṣúra rẹ li èmi ò fi fún ìjẹ lé àìgbowó, nítorí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ ní agbègbè rẹ. Èmi ò sì mú kí àwọn ọ̀tá rẹ kó wọn lọ sí ilẹ̀ tí ìwọ kò mọ̀, nítorí tí iná ń jó ní ìbínú mi, tí yóò jó lórí rẹ. Olúwa, ìwọ mọ̀, rántí mi, bẹ̀ mí wò, kí o sì gbẹ̀san mi lára àwọn onínúbíni mi. Má ṣe mú mi kúrò nítorí ìpamọ́ra rẹ. Mọ̀ pé mo ti jìyà ìtìjú nítorí rẹ. Nígbà tí a rí ọ̀rọ̀ rẹ, èmi sì jẹ wọ́n, ọ̀rọ̀ rẹ sì jẹ́ inú dídùn mi. Nítorí orúkọ rẹ li a fi ń pè mí, ìwọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Èmi kò jókòó ní àjọ àwọn ẹlẹ́gàn, kí èmi sì ní ayọ̀. Mo jókòó èmi nìkan, nítorí ọwọ́ rẹ, nítorí ìwọ ti fi ìbànújẹ́ kún mi. Èyí ṣe tí ìrora mi pẹ́ títí, àti ọgbẹ́ mi jẹ́ aláìwòtán, tí ó kọ̀ láti jiná. Lóòótọ́ ìwọ sì dàbí kànga ẹ̀tàn fún mi, bí omi tí kò dúró. Nítorí náà, báyìí li Olúwa wí, bí ìwọ bá yí padà, nígbà náà li èmi ó sì tún mú ọ padà wá. Ìwọ ó sì dúró níwájú mi. Bí ìwọ bá sì yà èyí tí í ṣe iyebíye kúrò nínú búburú, ìwọ ó dàbí ẹnu mi, wọn ó sì yí padà sí ọ. Ṣùgbọ́n ìwọ má ṣe yí padà sí wọn. Èmi ó sì ṣe ọ́ fún àwọn ènìyàn yìí bí odi idẹ àti alágbára. Wọn ó sì bá ọ jà, ṣùgbọ́n wọn kì yóò lè borí rẹ. Nítorí èmi wà pẹ̀lú rẹ, láti gbà ọ́ là àti láti gbà ọ́ sílẹ̀, li Olúwa wí. Èmi ó sì gbà ọ́ sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn ènìyàn búburú, èmi ó sì rà ọ́ padà kúrò lọ́wọ́ àwọn ìkà.